And you know, Baloko, I put it up before Allah. Oh, but you, what are you doing? Oh, but they go, Láti máa tani ọjọ́ pé ìgbàgbọ́ ẹ̀ ìgbàgbọ́ gidi ni abẹ́ tí ó sì gbàgbọ́ gidi.
أعوذ بالله من الشيطان الرجيم. أحسب الناس أن يقولوا أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. اللهم اني اوي يلرو بيا كما هو حسب الناس يلرو بيا ما سوف يا جاو سليمان دودو انكيو انبا ويا يوسكا او ده تسلي كو تسبه اللهم اني يلرو بيا ما سوف يا سليمان مي اوكيو مو بالا مو سي دادا ما با ده تسبه ني ني تاي او كو ري بي ما دايو ني ما بيداو مي ما سادو مي Olorun ni mo ti sadawo fa won to saaju mi awon kan lo je muslimu siwaju keyin to ma je muslimu ti won je baba islam fe yin mo ti dan won o mo gbi dan o won o fa ta won so ti mo ta won so ti ibe yen ni mo ti wa maladina sadaku wala ya'lamanna alkaaba nigba ti mo dan won o nigba ti mo gbi dan o won ti mo ye won wo ti mo test money won ibe ni mo ti wa mo asopo logbo ti pe mo si bele wa se se musubi ododo asopo logbo ti npo npo olohun ba se ogbo olohun bo fala ya ala manna allah ti kan kire ma se se lebi ile baba o ti dele o latewo wala ya kan kire ba se ele bi ba lu si se bi se mo bo lo ero kan bi se un bo omo olohun se kan so mo olohun ka lo mo gbadura fo o ti gba pe olohun mo dan wo olohun ba yi owo ni o fe mo boyi du abo ni du orisirisi olohun mo dan wa wo أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا نبلونكم بشيء من الخوف والجوع والنقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الله وبني ما دايو ني الله تبورا ولا نبلونكم ما بيدو ما فداو لا نبلون ما تسيني ما غبت على تدو تو على دو نيرو awon na tin ma gba dan wo po min na khofi iberu wala ma to ba iberu so de lo mi ko ni le sun min na ko ni le ji position kan ko ni ko da le mo ri kan ti le ama soro aba sa kejo un bade pe eku lasan ko ba pada ko ba mu ni le sun baba ni kute ama na ba do se joba to tolo ba to ti ba lo ni la ilaha illa to ni tolo ma lori gbogbo kan ni oyo state abi nu bade e wo tolo nta si ti dara wo ti le ni abi na mo ru to je pe e fa bayi lolorun de si la ilaha illa olorun ma lo mo dan yin wo pelu iberu telo mi ba fa telo mi ba n lo ba iru de ma ba ti bi e ama dono ja wo le pada le ni la ilaha illa iberu ko le ko mari kaka ti le ora ba ori mo to lo pa lasan la je ko no wa bo ti salo atoku barai awo pe yin to sai se je pe bo le bo le bo le ru olorun ba lo mo dan wo pelu iberu tẹlẹ mi o sọ lọ ní ẹkùn nílé sùn ẹrú dẹ mọba láàyè especially ní nàìjíríà lẹyìn tó bá rọ irin tó tirẹ mọ mẹwọn ó fi géètì lẹyìn géètì ó tó ṣe ayọ ń bọ dùkà sẹyìn wọn ó tó ti gbogbo ẹ pa. ọba tó wá sùn tán ní òkúta jíjẹ kẹlẹ pé ọgbọ yà á sílẹ ọgbọ kẹkẹ dúró láàyè láàyè ilẹ ní ìbẹrù ní jẹbi ọlọrun ló gbé wá ọlọrun ní ma dẹ wò ní ma fi bẹrù dán yín wò lẹyìn ìbẹrù tó fi ebi dán yín wò tẹlẹ mi ò lówó ebi oṣù pa bàtí ọba sí jíjẹ lásì alowo alowo nkan ti yan bi re nigba to ba si debi ti o si ti o ra je ebi o ma pa olorun lemi ni mo se be wajui wanakisi min al amwali wal anfus olorun ba ni ki dukiya ti yan ko jo ko ma dinku en to ni maro ko di meta en to ni mewa ko di merin ko ma dinku ara danwo olorun le fusi owó téèyàn ní kódìgbò ń dínkù ọlá téèyàn ní kódìgbò ń dínkù mọ́tò tó ní kódìgbò ń dínkù ara àdánwò látọ̀dọ̀ ọlọ́run bá wà ní mọ́wá rúrò pé ìyáálé ọ̀kan kan ló ń ṣàṣeyọ mo ti mọ̀ sí ọmọ tí ra mọ́tò yẹn inú ìyá sulé odò sí njẹ́ tó ti gbọ́ pé ọlọ́run ṣe mọ́tò yìí fún mi njọ́ náà mo gba kọ́ ọ̀kan láti ilé àbá nàìjíríà pé ọlọ́run ló wà wọlé àǹfùsì ó lè má jẹ dúkìá ó lè má jẹmi ó lè jẹmi ní ọlọ́run ó pè sọ́dọ̀ ọkọ̀ àmọ́ ìyàwó bẹ́ẹ̀ ìyàwó àmọ́ ìyàyà bẹ́ẹ̀ ọlọ́run bí ọmọ ọmọ tí mo fún ọ yé kàn mọ àbàlọ́dọ̀ mi ọlọ́run sì dán wa wò ní kílà fẹ́ sí ọlọ́run bá ní màdá yìí wò nínú gbogbo nǹkan báyìí wà sàmà
bẹ́ẹ̀ni dúkìá àbí èso ẹnìmí tó bá dákú ó ti fún ọtí wọn sẹ́ni dákú pàtí bàbá wọn ní à bàbáláwájá yẹn kàyé ọmọ sí sọ ní kí ló dé sọ ọ ọsà tó náà ni èyí lágbára kò sí sọ kí ló dé sọ ọ adúgbò ní ọlá bá ní pé àdéhùn house bá ní wí house báyìí èyí náà ní ọmọ bá ti ń sọ làwọn ìgbà àdéhùn látọ̀ lọ́wọ́ ẹgbẹ́jì àrò kò kì í kàló ti wá ẹgbẹ́jì àrò kò àbí lágbájá àbí tábàdì àbí ẹni kàdé ọ̀fẹ́ràn ẹni mi bá ṣe wọ́n lè gbé yàtọ̀ dín ní tó sàṣì kò rí bẹ́ẹ̀ ọ̀la yàtọ̀ ọ̀dọ́dọ́ ló ti wá. Kí lá yóò sí ìbàdàn? Ilà máa kàtàbà máa wò lánàá. Ó wà máa wò lánàá. Fàálà máyé. Fàálẹ̀ yàtà wá kálẹ̀ lómi. Kó lá yóò sí ìbàdàn? Ilà máa kàtàbà máa wò lánàá. Rí ànábì sọ fún wa pé kò sí nǹkan tó lè ṣe wá àfàtọ́dọ́ ọlọ́run. Ẹnìkan ò lè fi nǹkan ṣe wá. Bí nǹkan bá bá mi lónìí ọ̀dọ̀ ọlọ́run ló ti wá kò yí sàtọ̀dọ̀ ẹnìkan pátá gẹ̀gọ̀ òtán díẹ̀ ọ́tá ọmọ tó yẹ kó sẹ́ èdè ó tó tó kú kó láyé sí ìbára ilé àmọ́ àkọ́rí kàtàbà ọ̀la sọ́mọ́ àbúkù sí ìkàtàbà ìṣẹ́lẹ̀ àbí tọ́lọ̀ bàbá ti kọ́ pé yóò jẹ́ síwájú bọ́lá bá yóò níṣẹ́lẹ̀ sí àkùn níṣẹ́lẹ̀ sí àkùn ìṣẹ́lẹ̀ kó sì sí ọlọ́run ló mú wa bẹ́ẹ̀ bọ́ba rí bẹ́ẹ̀ yóò wọ bá ṣẹlẹ̀ jẹ́ àgbàpọ̀ ó sàárẹ̀ sàárẹ̀ láì mọ iye gbà títítítítí ọtí tí àárẹ̀ yìí fẹ́ gba ahọ́n tí fi jọ́sìn fún ọlọ́run tó gbé lé ahọ́n ìdílé tó fi ń sin ọlọ́run fẹ́ báyìí ṣùgbọ́n gbà tó dúró ti ọlọ́run tí ò kú ò tí ò yọ ẹsẹ̀ kú ò lórí pé ń ṣetán ọlọ́run tó bàbá ọlọ́run ló mú wákọ̀ sẹ́yìn kan tó lè mú kú àfọ ohun nìkan kí gbogbo owó ọ̀la gbogbo nǹkan tó ti lọ tán ìgbé kò lè mú mi láyé lẹ́yìn tó ń lálàáfíà tán ọlọ́run tó wá dá gbogbo ẹ̀ padà fún ìyàwó tó ti dáwọ́ padà gbogbo àwọn ọmọ tó lọ́ọ̀ ti gbà gbogbo ẹ̀ ló tó dá padà gbà tó dúró tọ́lọ́ tí òkú ni arábíà muhammad sallallahu alaihi wasallam tí ẹ̀ náà bẹ́ẹ̀ gbogbo ẹ̀ lánàá gbà tó ń ṣe wáhà sí gbogbo ara yìí nínú mẹ́kà oríṣi àdéhùn náà fi kọ́ nígbà tó lè gbé wọn gbà ó tó kún ní mẹ́kà tó lọ sí ilé tọ́ ìfò bóyá àwọn ará bí ó jẹ tó ń gbà tó lọ́wọ́ kí ló tó ṣe fún okùnrin tó ń sọ fún kí ló wá ti ṣe tí o ti ṣe tí o ti ṣe tí wá ti ṣàrẹ́bí ọlọ́run tó olóríṣiríṣiríṣi ọlọ́run mọ̀ fi dẹ́ wa wò bẹ́ẹ̀ náà láwọ̀. wọ́n bá a ṣeré sọ mìíní. ọ̀ká mi ẹ̀mí nífẹ̀ẹ́ rákùnrin lálẹ́kọ̀ọ́ yìí wọ́n láki ó lè jẹ́ ti gbé àlejò wà bàbọ̀ láwọn kan sì ń báyìí láti ń jọ síná nígbà nígbà tó máa lọ́tọ̀ọ̀tọ̀ ara àdánwò ọlọ́ọ̀ni ó fẹ́ fi yẹ̀wáwò náà ni peter ni yóò dùn ta nìyẹn dúró ni mo sọ lẹ́ẹ̀kan pé òye ọ̀sẹ̀ mélòó ti sẹ́yìn ó ní bá a ṣe ṣe mi àsìkò jù báyìí lọ ó ní ìyàwó àtàjọ kò níbi ṣùgbọ́n nínú àdánwò ọlọ́ọ̀n pé nǹkan yẹ̀kọ́ lè máa dún látàrọ̀ tí lè su kó lè máa di kankan tí ó ti bànújẹ́ bó ṣe kùndàrú kọ́kàn tiẹ̀ pé ẹ ti bọ̀ ó mà ní kíndé kan ṣẹlẹ̀ bí balẹ̀ ooo tẹ́lẹ̀ tó ti dunú bọ̀ látàrọ̀ nǹkan kan ó sá ṣẹlẹ̀ bó ṣe kẹ́yìn yàgbẹ́sí bó ṣe yàgbẹ́ sí lórí nǹkan kan ó ṣẹlẹ̀ tí ó fi so ìdùnnú wàlá sínú yẹ̀ dùnú wàlá sùúrù ìdùnnú ò ní máa lọ láíláí kó mọ̀ sí kankan tí nǹkan bá sì fẹ́ dá lọ́rọ̀ yorùbá yóò mọ̀ sí báyìí báyìí díẹ̀díẹ̀ wọ́n á ní ogun ẹ̀mí tó bá ga láyé ẹni tí ó ga ẹsẹ̀ yóò ti rin so kò sí bẹ́ẹ̀ yóò ṣe wà tí ò ní rí díẹ̀ díẹ̀ tí ò ní rí báyìí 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 kó tó débi tó dé pé ká lu gbogbo kí ìṣara rẹ̀ fún ara rẹ̀ gan fún ara rẹ̀ gbẹ tó lọ di nǹkan lẹ́ni tí ń dúpẹ́ fún lọ gbọ́ lọ kẹmí mo dúpẹ́ fún lọ kó gbogbo tó ti ń bàbọ̀ àbẹ tó wà lu ìtòlù pé ah o dúpẹ́ mo wà lọ́la mo lọ́la ó gbà tó ń kọ́kọ́ dé kó àwọn iṣẹ́ kan tó bá rẹ́ni mi tó ń ṣe é ṣe àtọ́ pé ọlọ́run o kòsẹ́ntì òní pass èmi náà ti ṣiṣẹ́ ìrí kòsẹ́ntì òní story kòsẹ́ntì òní so ọlọ́run bá ló ń mọ dán wa wò láti bá a jẹ́ ká máa mọ lọ torí pé tí bá ń dùn tí gbogbo ẹ̀ ń lọ bẹ́ẹ̀ á ní rántí ọlọ́run ọba ọba àlùmọ́nà tí ọlọ́run ọlọ́run ló ń mọ dán wa wò ọmọ yẹ̀ wá wò látara ara wa ká lè bá a mọ pé ta ló ń tó jẹ́ bó olùgbàgbọ́ òdodo ni bá a ṣe dá dúró tá a ṣe lọ́ọ̀ tá a ṣe tọ́ ṣé lóòótọ́ ni àbí àníkàmí ta lọ́ọ̀ lọ́kàn ìyẹn lọ́lọ́run fẹ́ yẹ̀wò láàrin wa tó fi dígbò sílẹ̀ wàhálà ká méjì ìmọ̀jì ìfẹ́ lákùn bíi láìlẹ̀ kan kó láàkì láìlẹ̀ kan àmì bíi láfẹ́ lákùn. ọlọ́run wa ni tó ló ń bá ṣe gbogbo ilé fún tó ń fi nǹkan kan yẹ̀wò tó ń fi nǹkan ṣàdánwò fún tó wá dúró ti ọlọ́run tó mọ̀ bí kò sẹ́ni tó mọ̀ wá àfọ́ lọ́wọ́ wọ́n bá ṣe sọ ọlọ́run ní gbogbo àwọn tó bá dúró tọ́ ọlọ́run nígbà tó ń fi àdánwò kan àbí kì í tó ń fi kàn wọ́n ìrìn àná